Iṣẹ́ lòògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, ká tẹpá mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn. Bó o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Ohun a kò bá fara ṣiṣẹ́ fún kì í lè tọ́jọ́. Ohun a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Apá lára, ìgúnpá níye kan. Bí ayé bá ń fẹ́ ẹ lénìí, bí o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ẹ lọ́la. Àgàgà tí o bá wà nípò àtàtà, ayé á yí ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o dẹni tí ń rágó, ayé á máa yínmú sí ẹ. Ẹ̀kọ́ sì tún ń sọ ní dọ̀gá. Múra kí o kọ́ ọ dáradára. Bí o bá rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń fẹ̀kọ́ ṣẹ̀rínrín, dákun má ṣe farawé wọn. Ìyà pọ̀ fọ́mọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́ ọjọ́ ń lọ.